ابن محمد تجاني ببركة حامل الشريعة ولاكيكو الشيخ إبراهيم عبد الله نزلك ولاكي وبجاه جميع الأنبياء والأولياء أجمعي أعطك دي حاجاتنا وقهر عدانا وأنت كنت في كتابك العزيز ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون وباتهم كنت باباجي سيسي لا إله إلا أنت بابوني باجي mo ti le ko wa pe ko jina to eyin baba oni baje lai lai ile baba oni baje awon iya baba oni baje awon baba oni baje mo do anje mo leke to je muriri muriri da ka gogo oni baje pata ni to nje baba na ni aye gogo bi ti ya nkan baba ti wa baba na ti nbe nbe ni ngba ta ba ti so pe ki o ta ba ti ro dara pelu won ni e ma ta ma da ko awon do bi to baba se pe alehim sallallahu alaihi wasallam fun gogo ama no gbo mo ni kola ma lo so ba so ti le so pe alehim sallallahu alaihi wasallam fun gogo no gbo ara ṣùgbọ́n ọlọ́run ẹ̀dọ́ ọlọ́run tí wọ́n lọ́la èmi ti parí mo ti ṣe fún un so anábì òṣìṣẹ́ bá ń bèrè fún un ọlọ́run ti ṣe fún un ọ̀rẹ́dì àwọn máa ń ṣojú kòkòrò lára anábì ni wọ́n ló fa sọ́lọ̀ láàrin ọlọ́run gbogbo wọn ló ń ṣe kíni ló ń bèrè kẹ́ ẹ̀ ló ń ṣe fún anábì wọn mọ̀ tí wọ́n táwọn bá ti pàrọ̀ ṣe kẹ́ fún àwọn náà fi ń bèrè fún ara wa èyí táwọn ti pàrọ̀ ṣe fún bàbá yìí borí ara wa là ń ṣe ẹ tó bá nù ka aburú sí wọn ó ṣe fún ara ẹ̀ orí ààrẹ lọ tó bá tó bá ń lọrí sí wọn náà ó tún dà padà sọ́dọ̀ ẹ̀ ẹjẹ́ ká kóra kórè rè ọlọ́mọṣà wọlá bàbá náà ọlọ́mọṣà bí àbùkátà ọgbọ́n aláfààbò látòrí àwọn kàlífà àgbà àti àwọn bá ṣáàmúlà tìjà ni tí wọ́n rán wọn wá ọlọ́mọṣà jẹ́ kó dà fún wọn.